si adade wa ye pe loruko adidu akiki to loruko nla o akiki to loruko lepese apata ye raye awo ni magbeje atugbegbele ye mimi mo okiki aye okiki orun olori awon angeli alagbara ni agbani lagbato apala to sole ayero oloruko apesa kiji olorun meta loko orisun gbogbo agbara eleje pesere monomono to soju oro yeri yeri oro apalajo wole domo oba iku oba isa ati aidi baje ari pa mu otiti olodun mare kabi esi o Oluwa ti se fini afara ti ki jago are wa lo de oro ni akobi ninu awo aroku ma ti di aroku ma ba soto oro ko to bi oka abe tulu kara bi ase olore ofe ari nu ro de ni ala se pe igbagbo gagara to mi le to bo pe ibi o ti ki abara ki ki oro benu eni ofo ira wo mu ro imole omo mi olomi yele oni te o oba ti ko laba wo koko atuni bi atuni da ataye da ataye se ele ti gbo gbaro yo ka bi esi wo da ku gba yi tutun lowo bi o ki se ni pa yi wa mi mo anu to ga ju ni mo bere fun lati gbe on dide lori te pe ke wa ba wa jeun ke wa ba wa pe o ke wa ba wa pe o ono o si lo oloruko apetakiji oloruko apere ajire bidanu lori eni asore ma ku si bi kokan o jira ko sogo ninu olala ologo gbaragada ologo fefe ologo to gori ogo se bi oba ologo to pelu ogo sise ake o da irawo owo nikan lo moruko gbogbo won o da eranko o moruko gbogbo o da eniyan laworan ara ni Nigeria iwo ni Canada iwo ni ni Australia iwo ni taye royin re iwo ni olaju afoju iwo ni ani tin gboran iwo ni odiri o soro iwo ni iwo na ni iwo na ni eni kani ninu ina o ina jo ibe oru okuri o okusa Jordan ri o pada seyin o ke la fobia o ke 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 o le duro ni waju aye ra ye atoba sele ko sojo o mu kete kete